o wá ọmọ wọn nílùú Ọ̀là ló lẹ́dùn lónìí o Fadékẹ́mi làwa kí Fadékẹ́mi làwa kí òwe aláyọ̀ ní làwa kí o wá ọmọ wọn nílùú Ọ̀là ló lẹ́dùn lónìí o Fadékẹ́mi làwa kí Fadékẹ́mi o aláyọ̀ ní ó yẹ gbéra ńlẹ̀ òdìdí owó gígó ìlédùn ìpín owó ni mo pè ọ́ o Ayọ̀ní ìpín ọlọ́run ọ̀rọ̀ ni mo pè ọ́ sí ẹnjìnìà smart olówó orí rẹ ló ní ń pè ọ́ tantantan ó ní ń pè ọ́ bí ológun ẹrú o Fadékẹ́mi ọkọ rẹ ní ń pè ọ́ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà ìyá ìwé olówó orí rẹ ní ń pè ọ́ ní gbèjégbèjọ bí okú ayọ̀ ìlédùn ó ní wọ́n fẹsẹ̀ kọ́ yàdélùú àbínibí ìrẹ́ Ọ̀là ni ọ́ ìlú Ọ̀là níjọba ìbílẹ̀ Ẹ̀ṣin ní Kwara Fadékẹ́mi tẹ́tí bẹ̀lẹ̀ gẹ́ o máa gbóhùn ẹnu mi ò jẹ́ yára pápá tí wọ́n ń ṣe ní pápá láì farapa délùú Ọ̀là Ọ̀là Ayọ̀ní ọ̀gẹ́ Abídolú Ìlẹ̀ṣẹ̀ Ọ̀gẹ́dẹ́gúdù ọba Àgbàjà ìwọ lọmọ aṣáwó lórí eégún ọmọ ọ̀gẹ́ agbẹ́mọ̀jíjó ọmọ ògúnlàjíkí òrìṣà lọ́la ajíbọ̀rọ̀ níbàjà ìwọ lọmọ ajíbowó lábẹ́ ẹni àwọn bàbá yìí ṣiṣẹ́ ẹ̀máyédẹrùn lẹ́dọ́mọ ni òdélé bọ́lá Fadékẹ́mi o tún fẹ́ wọn nílé ọlá ńlọlá àti ẹ̀ bá ń peléke olórí ẹnjìnìà smart baálé rẹ ló ní ìwí fún ọ pé àgbo ewu ní tarun àgbo wa kò ní tìgbín ìwọ ò ní nájà wàràwàrà láyé ògbó ló ní ògbó kùjẹ́kùjẹ́ àtọ́ ló ní òótọ́ ẹ̀gbá yóò ní gbàre tiẹ̀ dànù ìyá Ìrẹ̀mí dé o ti ṣọdún èyí tán ó tún ṣọ̀pọ̀lọpọ̀ ọdún nínú ìlera pípé lágbára Olódùmarè. Fadékẹ́mi làwa kí òwe aláyọ̀ ní làwa kí o wá ọmọ wọn nílùú Ọ̀là ló lẹ́dùn lónìí o Fadékẹ́mi làwa kí.